Gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà, a kú déédé wòyí o. Ìwé tá a fẹ́ wò lónìí ni ìwé olóògbé D.O. Fágúnwà tí a mọ̀ sí Igbó Olódùmarè. Ó la fẹ́ máa kà báyìí. Ìwé yìí ó ní ẹ̀kọ́, ó ní ọgbọ́n. Ẹ mọ Yorùbá àtàtà, mo fẹ́ ká fi àpèrè tẹ̀dí ká máa jẹ̀gbádùn ìtàn alárinrin látọ̀ olóògbé D.O. Fágúnwà. Ìbà Pólú Èjìrẹ́ òun lorúkọ mi. Ẹ kú kalẹ̀. Ìbẹ̀rẹ̀ olówó ayé. Orí ìkíní mo wà, ojú ewé ìkíní òun náà ni mo wà. Ìbẹ̀rẹ̀ olówó ayé. Ẹ kú kalẹ̀ lọ́sàn gangan ìjọ́sí. Nígbà tí mo jẹun ẹ̀ẹ̀kejì tán, mo kúrò ní ilé mi, mo bọ́ sí ẹ̀yìn odi, mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo sì dé òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó hù sí orí àpáta. Mo jókòó, mo lé gọ́ngọ́. Bẹ́ẹ̀ ni oòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò olùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni pé wọ́n bu omi sí ara ni. Èmi náà bọ́ aṣọ ara mi sílẹ̀, àfi ṣòkòtò lókù sí ìdí mi. Èmi tí mo ti dé fìlà rí, tí mo tẹ fìlà mi síwájú gọ́ngọ́, mo ṣí fìlà kúrò ní àtàrí. Atẹ́gùn àlàáfíà sì ń fẹ́ sí mi ní ìpàkọ́. Ọ̀sán pọ́n gánrígánrí. Àwọn àgbẹ̀ pàápàá ti sá kúrò nínú oko. Wọ́n rẹ́rìn nínú ahéré. Alárù kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n mí ẹlẹ bí wọ́n ti ń gun orí òkè. Ojú ọ̀nà le bí òkúta. Gbòǹgbò le bí ìdàrọ́. Ilẹ̀ pupa bí epo. Etí ṣòkòtò funfun bàjẹ́. Etí ẹ̀wù agbádá di pupa. Àánú àwọn onímọ́tò ṣe mí. Ara wọn kún fún èérí. Ó dàbí ewéko ojú ọ̀nà. Àwọn wọn nì kun àtíkè ìjàngbọ̀n. Wọ́n pupa bí ẹ̀gbẹ́ ògiri. Eruku bo ọmọ aráyé gbogbo. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá alààyè ni wọ́n mọ̀ pé oòrùn náà mú. Àwọn aláǹgbá sáré, ara wọn dún aran lórí ewé gbígbẹ. Àwọn ẹyẹ ńlá kò sì ké mọ́, nítorí pé mo ti gbọ́ igbe ẹ̀lúùlú, mo ti gbọ́ ohùn àdàbà. Ẹyẹ agbé ti ké, àlùkò ó ti sọ̀rọ̀, olúkúlùkù wọn sì ti dákẹ́ minimini sí ibi tí Olódùmarè sọ wọ́n lọ́jọ́ sí. Àfi àwọn ẹyẹ kéékèèké gbogbo tí wọ́n kò tóbi ju aláǹpáǹdẹ̀dẹ̀ ni wọ́n ń fò síhìn sọ́hùn tí ara wọn kò balẹ̀ bí ewé ojú omi. Wọ́n ti orí igi dé orí igi bí wọ́n ti ń ké bí ọmọ adìẹ. Bẹ́ẹ̀ ni èmi rọra jókòó ní tèmi tí mò ń wo ojú ayé, tí mò ń ronú nípa àwọn ọmọ ènìyàn, nítorí onírúurú ni mo ti bá gbé pọ̀ rí. Àkókò ìgbà tí mo ń sọ̀rọ̀ yìí, àkókò pàtàkì ni ó jẹ́ ní ìgbésí ayé mi. Nítorí ìgbà náà ni bàbá mi pa ojúdé tí ó rékọjá òkè odò, tí ó kí ayé pé ó di ìgbóṣe, tí àkùkọ kọ lẹ́yìn ọkùnrin. Ọ̀ràn náà dùn mí dé inú egungun, nítorí bàbá mi kò rí bẹ́ẹ̀ nínú àwọn ọkùnrin. Òun àti ìyá mi fẹ́ràn ara wọn, wọ́n sì fi àpẹẹrẹ lé ilẹ̀ fún àwọn ọmọ. Èyí ni èmi, Adéyẹmí, Òjúọlápé àti Ọmọ́túndé. Rásẹ́lì Ọ̀ṣúnyọmí tí í ṣe ìyá mi jẹ́ obìnrin tí ó fẹ́ràn baálé rẹ̀, tí ó sì fẹ́ràn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àánú ní ń bẹ ní ihò ojú ìyá mi. Ìyá mi ń bẹ lónìí, ṣùgbọ́n bàbá mi kò sí mọ́. Ṣùgbọ́n ọ̀ràn ikú bàbá mi dùn mí gidigidi, nítorí ó ṣe fún mi bí bàbá ti ṣe fún ọmọ. Èmi náà sì sa ipá mi dé góńgó kí òun lè mọ̀ pé mo mọ ohun tí òun ṣe fún mi. Bẹ́ẹ̀ ni onírúurú nǹkan ńlá gbogbo ni mò ń rò nínú ara mi pé bí bàbá mi kò bá tètè kú, n ó fi wọ́n ṣe baba lóore. Nítorí bí ènìyàn tilẹ̀ ń wo ẹ̀wù àkísà tí olúwa rẹ̀ sì ń dá aṣọ aláṣọ bora, ṣùgbọ́n tí olúwa rẹ̀ kò bá gbàgbé àwọn ẹni tí ó bí, Olódùmarè náà kò ní gbàgbé onítọ̀hún. Ṣùgbọ́n bí èmi ti ń ronú wọn ni, èdè ẹlẹ́dàá yàtọ̀ sí tèmi. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá gbọ́n jù mí lọ. Ìgbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kan báyìí, wọ́n wí fún mi láti ilé pé bàbá mi ti lọ sí ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ da orí mi kọ odò, tí ara mi gbóná bí ìsasùn orí iná, tí inú mi dàrú bí ìgbà tí ẹ̀fúùfù bá ń fẹ́ igi oko, tí ayé sú mi bí àkísà ẹlẹ́gbìn, tí ọ̀run sì dára bí wúrà lójú mi. Ìwọ̀nyí ni mo bẹ̀rẹ̀ sí ń rò ní ọ̀sán gangan ọjọ́ tí mò ń wí yìí. Lẹ́yìn ìgbà tí mo kúrò nínú ilé tán, tí mo lé góńgó lórí àpáta. Àṣé bí èmi ti jókòó wọn ni, ẹnìkan ń bẹ ní igbó sùúrù kan lẹ́bàá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni èmi kò mọ̀ tẹ́lẹ̀ ní tèmi. Jíjókòó ni mo jókòó tí mò ń wo iwájú, n kò sì wo ibi kọ́lọ́fín èyí tí ó yí mi ká gbogbo. Ìbá ṣe pé mo mọ̀ eléyìí tẹ́lẹ̀, èmi ìbá ti tètè kọ orí sí ọ̀nà ibòmíràn kí n jókòó sí ibi tí ẹnikẹ́ni kò lè rí mi. Ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́, ẹ bá wa fi ránṣẹ́, ẹ bá wa share rẹ̀.
ẹ sọ̀rọ̀ nípa ìwé yìí. Kí ni ìwọ mọ̀ nípa? Ṣé o gbádùn ìwé yìí? Ìgbà Foleji lorúkọ mi. Èdè wa ò ní parun, àṣà wa ò ní parun. Ó tún di ìgbà míì tá a tún máa tẹ̀síwájú ní orí kejì. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi.